Sharia sa oke. Ohun e so mo to niran. Munafiki ni won. Munafiki le sa oke. Ki so lori re. Mo respect asiwaju lara re ni. Oni baje ni. Alaburu ni alabosiden ni. Oro gbogbo won odun mi. Wallahi ta'ala ki won o to ma bo pint. Abi wa si ta tin se lati over 30 years. Ki lojo ri gbogbo won gba na ngba bo ti selector awon omo olori bu ti won so ra won di olori bu sori net yi kini age won lati over 30 years ago ti mo tin jise olohun awon eyan ti ti gba islam lara mi won ti le ni thousands wallahi talahi billahi alazim eni to ti di olore lara mi o mo ni die Iware on lo so mi den ta won student mi grammar to fun ti won fun lori ti rich nkan mere mere mo ma treat omo olomo bi igbo je pe mi mo bi won ni mo tin je won mo kin to mo bi mo kini mo se fun yin oro won ni mo so mbi sasu ti me seyin ya ka se ti to ni Zazoo Zeh latul aridi Zilzala, sisa suwa yombe, kesa ya kura nini? Ede tu ni mbebe, mutu bebe. Moloda mo take apology. Ni turike ma ba leko moko omita. E, tu wa simi. Kini mo shefu yi? Kile shemi? Kini mo rani ba yi? Kile shemi nturi anab Muhammad? Se tori pe Olorun ka mi ye ninu aye ni Se tori pe Olorun pelu mi ni mo daran si ni Gbogbo eyin te pariwo yi inu si Olorun le ba mi Injo ni night day night o ti lo 5 years E wo gba ti mo ti maintain ni Kaola bo Omo yin na lo so mi den ti lo boruko mi je lori night Omo Mariam yin na O tun be orisirisi awon eyan lowe. Igba mo wo program olodo Paris. Eyan to ti we o ti to 2 million. Nitori pe pe mi lata npako. Be na ni ogoro yin. Kini mo se? Tori adoje kan baba imam o so pe imam ni omo birin strong. Na fi fun mi loye un mo ni bo mi nat. Won to bere ote. Esa oke ni baba imam. A denye ema foma bini ni umu ni muminat. Cheri bise ah, esa oke. O mani suri re o. Esa oke. Ori ema ti buru o. O mama pasi waju ni mo respect la are o. Iwa ma ana kina to nipile. Iwa ma ana kain kain. Iwa ma tori lu yi duo si. O den fimi boru ko. Ori bu Saidi ti duro nti e ohun ba ori bu ni leni Saidi si tu bori bu ni leni ko ya mi lenu mi loro so pupo nbi ti e oba ofo ni leni gbogbo igba to ba ti gbe nkan senu to lohun mu nkan ko din ni Saidi ma mu imamu oti ni won tan yi je ni O oh, si tun da kemo. Se pe nja gbogbo yin ni. Imran ele a to so pe ke ma lara obirin. E ma so kankan nipa re. Kini mo so to ti poju? Se mo so nti mi ri ni. Ki la se mi? To. E tun lo bere. E gbe gbogbo e bota e lo mo so gbogbo ikankan nu won o je bi sharia sa oke ohun e so mo to niran munafiki ni won munafiki le sa oke ki so lori re
mo respect asiwaju lara re ni oni baje ni alaburu ni alabosi de ni oro gbogbo won odun mi wallahi ta'ala ki won to ma bo pint abi wa si ta tin se lati over 30 years ki lojo ri gbogbo won gba na ngba bo ti se lecture awon omo olori bu ti won sora won di olori bu sori net yi kini age won lati over 30 years ago ti mo tin jise olohun awon eyan ti ti gba islam lara mi won ti le ni thousands wallahi talahi billahi alazim eni to ti di olore lara mi o mo ni die iware on lo so mi den ta won student mi grammar to fun ti won fun lori ti ri shin kan mere mere mo ma treat omo olomo bi igbo je pe mi mo bi won ni mo tin je won mo kin to mo bi mo kini mo se fun yin oro won ni mo so mbi sasu ti me seyin iya ka se ti to ni zazuli zi latul aridi zilzala sisa suwa yombe, kesa ya kurani ni. Ede tu ni mbebe, mutu bebe. Moloda mo take apology. Ni torike ma ba leko moko omita. E tu wa simi. Kini mo shefu yi. Kile shemi. Kini mo rani ba yi. Kile shemi nturi anab Muhammad. Se tori pe Olorun ka mi ye ninu aye ni Se tori pe Olorun pelu mi ni mo daran si ni Gbogbo eyin te pariwo yi inu si Olorun le ba mi Injo ni night day night o ti lo 5 years E wo gba ti mo ti maintain ni Kaolabo Omo yin na lo so mi den ti lo boruko mi je lori night Omo Mariam yin na O tun be orisirisi awon eyan lowe. Igba mo wo program olodo Paris. Eyan to ti we o ti to 2 million. Nitori pe pe mi lata npako. Be na ni ogoro yin. Kini mo se? Tori ado je kan baba imam o so pe imam ni omobirin strong. Na fi fun mi loye un money moment. Won to bere ote. Esa oke ni baba imam. A deni emon foma bini ni umuni muminat. Cheri bisem. Ah. Esa oke. O mani sori re o. Esa oke. Ori ema ti buru o. O mama pasi wadju ni mon respecti la are o. Iwa ma ana kina to nipile. Iwa ma ana ken ken. Iwa ma tori lu yi duo si. O den fimi boru ko. Ori bu Saidi ti duro nti e ohun ba ori bu ni leni Saidi si tu bori bu ni leni ko ya mi lenu mi loro so pupo nbi ti e oba ofo ni leni gbogbo igba to ba ti gbe nkan senu to lohun mu nkan kodi ni Saidi ma mu imam mu oti ni won tan yi je ni O si tun da kemo. Se pe nja gbogbo yin ni. Imran ele a to so pe ke ma lara obirin. E ma so nkankan nipa re. Kini mo so to ti poju? Se mo so nti mi ri ni. Ki la se mi? To. E tun lo bere. E gbe gbogbo e bota e lo mo so gbogbo ikankan nu won oje bi sheri esa oke ohun eso mo to niran munafiki ni won munafiki lesa oke ki so lori re mo respect asiwaju lara re ni oni baje ni alaburu ni alabosi de ni oro gbogbo won odun mi
wallahi ta'ala ki won to ma bo pint abi wa si ta tin se lati over 30 years ki lojo ri gbogbo won gba na ngba bo tin se lecture awon omo olori bu ti won so ra won di olori bu sori night yi kini age won lati over 30 years ago ti mo tin jise olohun awon eyan ti ti gba islam lara mi won ti le ni thousands wallahi talahi billahi lazim eni to ti di olorire lara mi o mo ni die iware on lo so mi den ta won student mi gba moto fun ti won fun lori ti rich nkan mere mere mo ma treat omo olomo bi igbo je pe mi mo bi won ni mo ti nje won mo ki n to mo bi mo kini mo se fun yin oro wo ni mo son bi sasu ti me seyin ya ka se ti to ni sasu li zi latu la aridi zilzala se sasu o yo nbe ke sa ya qurani ni e je tun ni nbebe mo tun bebe mo lo da mo take apology nitori ke ma ba le ko mo ko mi tan e tun wa sin mi kini mo se fun yin ki le se mi kini mo ra ni gba yin ki le se mi nitori anab muhammad se tori pe olon ka mi ye ninu aye ni se tori pe olon pelu mi ni mo daran si ni gbogbo eyin te pariwo yi inu si olon le ba mi injo ni night day night o ti lo 5 years e wo gba ti mo ti maintain I ka olabo omo yin na lo so mi den ti lo boruko mi je lori net omo mariam yin na o tun be orisirisi awon eyan lowe igba mo wo program olodo paris eyan to ti we o ti to 2 million nitori pe pe mi lata npako be na ni ogoro yin kini mo se tori e lo je kan baba imam o so pe imam ni omo birin strong na fi fun mi loye umu ni bo mi nat won to bere ote e sa o ke ni baba imam a de ni emo fo omo birin ni umu ni mu mi nat cheri bi se ah e sa o ke o mo ni sori re o e sa o ke ori e ma ti buru o oh mama pa si waju ni mo respect la re o iwo mo ran kina to ni pile iwo mo ran kan kan iwo mo to ri lu yin duo si o de fi mi gboruko ori bu Saidi ti duro nti e o n ba ori bu ni leni Saidi si tu bori bu ni leni ko ya mi lenu mi loro so pupo nbi ti e oba ofo ni leni gbogbo igba to ba ti gbe nkan senu to lohun mu nkan kodi ni Saidi ma mu imam oti ni won ta yin je ni o si tun da kemo se pe n ja gbogbo yin ni imran rele a to so pe kemo lara obirin e mo so nkan kan nipa re kini mo so to ti poju se mo so nti mi ri ni ki la se mi to e tun lo bere e gbe gbogbo e bota e lo mo so gbogbo ikankan nu won o je bi sheri esa oke ohun e so mo to niran munafiki ni won munafiki lesa oke ki so lori re mo respect asiwaju lara re ni oni baje ni alaburu ni alabosi de ni oro gbogbo won odun mi wallahi talahi ki won to ma bo pint abi wa si ta tin se lati over 30 years ki lojo ri gbogbo won gba na ngba bo tin se lecture
awon omo olori bu ti won so ra won di olori bu sori net yi kini eji won lati over 30 years ago ti mo tin jise olohun awon eyan ti ti gba islam lara mi won ti le ni thousands wallahi tallahi billahi alazim eni to ti di olore lara mi o mo ni die iware on lo so mi de enter one student mi grammar to fun ti won fun lori ti rich nkan mere mere mo ma treat omo olomo bi igbo je pe mi mo bi won ni mo tin je won mo kin to mo bi mo kini mo se fun yin oro wo ni mo so mbi sasu ti me se yin iya ka se ti to ni zazuli zi latu la aridi zilzala sisa su o yonbe ke sa ya qurani ni e je tun ni bebe mo tun bebe mo lo da mo take apology nitori ke ma ba le ko mo ko mi tan e tun wa sin mi kini mo se fun yin ki le se mi kini mo ra ni gba yin ki le se mi nitori anabi muhammad se tori pe olohun ka mi ye ninu aye ni se tori pe olohun pelu mi ni mo daran si ni gbogbo eyin te pariwo yi inu si olohun le ba mi injo ni night day night o ti lo 5 years e wo gba ti mo ti maintain ni kaola bo omo yin na lo so mi denti lo boruko mi je lori night omo mariam yin na o tun be orisirisi awon eyan lowe igba mo wo program olodo paris eyan to ti we o ti to 2 million nitori pe pe mi lata npako be na ni ogoro yin kini mo se tori edo je kan baba imam o so pe imam ni omo birin strong na fi fun mi lo ye un money bomb minat won to bere ote esa oke ni baba imam a de ni imam fomo birin ni umu ni muminat cheri bi se ah esa oke o mo ni sori re o esa oke ori e ma ti buru o o mo mo pa si waju ni mo respect la re o iwo mo ran kina to ni pile iwo mo ran kan kan iwo mo to ri lu yin duo si o de fi mi goruko ori bu Saidi ti duro nti e ohun ba ori bu ni leni Saidi si tu bori bu ni leni ko ya mi lenu mi loro so pupo nbi ti e oba o fo ni leni gbogbo igba to ba ti gbe nkan senu to lohun mu nkan ko din ni Saidi ma mu imam mu oti ni won tan yi je ni o si tun da kemo se pe nja gbogbo yin ni imradu ele a to so pe kemo lara obirin e mo so nkan kan nipa re kini mo so to ti poju se mo so nti mi ri ni ki la se mi to e tun lo bere e gbe gbogbo e bota e lo mo so gbogbo ikankan nu won o je bi sheri esa oke ohun e so mo to niran munafiki ni won munafiki le esa oke ki so lori re mo respect asiwaju lara re ni oni baje ni alaburu ni alabosi de ni oro gbogbo won odun mi wallahi ta like won to ma bo pint abi wa si ta tin se lati over 30 years ki lojo ri gbogbo won gba na ngba bo ti se lecture awon omo olori bu ti won so ra won di olori bu sori net yi kini eji won lati over 30 years ago ti mo tin ji se olohun
awon eyan ti ti gba Islam lara mi won ti le ni thousands wallahi talahi billahi lazim eni to ti di olohire lara mi o mo ni die iware on lo so mi de enta won student mi grammar to fun ti won fun lori ti ri shi nkan mere mere mo ma treat omo olomo bi igbo je pe mi mo bi won ni mo tin je won mo kin to mo bi mo kini mo se fun yin oro won ni mo so mbi sasu ti me seyin ya ka se ti to ni zazuli zi latul aridi zilzala se sasu oyo nbe ke sa ya qur'ani ni e de tun ni bebe mo tun bebe mo lo da mo take apology nitori ke ma ba le ko mo ko mi tan e tun wa sin mi kini mo se fun yin ki le se mi kini mo ra ni gba yin ki le se mi nitori anabi muhammad se tori pe olon ka mi ye ninu aye ni se tori pe olon pelu mi ni mo daran si ni gbogbo eyin te pariwo yi inu si olon le ba mi injo ni night day night o ti lo 5 years e wo gba ti mo ti maintain ni Kaola bo omo yin na lo so mi den ti lo boruko mi je lori night omo mariam yin na o tun be orisirisi awon eyan lowe igba mo wo program olodo Paris eyan to ti we o ti to 2 million nitori pe pe mi lata npako be na ni ogoro yin kini mo se tori e do je kan baba imam o so pe imam ni omobirin strong na fi fun mi loye un money moment won to bere ote esa oke ni baba imam a de ni emo fomo birin ni un money moment cheri bi se ah esa oke o mo ni sori re o esa oke ori e ma ti buru o o mo mo pa si waju ni mo respect la re o iwo mo ran kina to ni pile iwo mo ran kan kan iwo mo to ri lu yin duo si o de fi mi gboruko ori bu Saidi ti duro nti e ohun ba ori bu ni leni Saidi si tu bori bu ni leni ko ya mi lenu mi loro so pupo mbi ti e oba ofo ni leni gbogbo igba to ba ti gbe nkan senu to lohun mu nkan kodi ni Saidi ma mu imam mu oti ni won tan yi je ni o si tun da kemo se pe nja gbogbo yin ni imran ele a to so pe ke ma lara obirin e ma so nkan kan nipa re kini mo so to ti poju se mo so nti mi ri ni ki le se mi to e tun lo bere e gbe gbogbo e bota e lo mo so gbogbo ikankan nu won oje bi sheri esa oke ohun e so mo to niran munafiki ni won munafiki le esa oke ki so lori re mo respect asiwaju lara re ni oni baje ni alaburu ni alabosi de ni oro gbogbo won odun mi wallahi talahi ki won to ma bo pint abi wa si ta tin se lati over 30 years ki lojo ri gbogbo won gba na ngba bo ti se lecture awon omo olori bu ti won so ra won di olori bu sori night yi kini age won lati over 30 years ago ti mo tin jise olohun awon eyan ti ti gba Islam lara mi won ti le ni thousands wallahi talahi billahi lazim
eni to ti di olorire lara mi o mo ni die iware on lo so mi den ta won student mi gba moto fun ti won fun lori ti ri shin kan mere mere mo ma treat omo olomo bi igbo je pe mi mo bi won ni mo ti nje won mo kin to mo bi mo kini mo se fun yin oro won ni mo so mbi sasu ti me seyin iya ka se ti to ni zazuli zi latu la aridi zilzala se sasu o yonbe ke sa ya qurani ni e de tun ni bebe mo tun bebe mo lo da mo take apology nitori ke ma ba le ko mo ko mi tan e tun wa sin mi kini mo se fun yin ki le se mi kini mo ra ni gba yin ki le se mi nitori anabi muhammad se tori pe olon ka mi ye ninu aye ni se tori pe olon pelu mi ni mo daran si ni gbogbo eyin te pariwo yi inu si olon le ba mi injo ni night day night o ti lo 5 years e wo gba ti mo ti maintain ni kaola bo omo yin na lo so mi den ti lo boruko mi je lori night omo maria mo yin na o tun be orisirisi awon eyan lowe igba mo wo program olodo paris eyan to ti we o ti to 2 million nitori pe pe mi lata npako be na ni ogoro yin kini mo se tori e lo je kan baba imam o so pe imam ni omo birin strong na fi fun mi loye umu ni bo mi nat won to bere ote esa oke ni baba imam a de ni emo fo omo birin ni umu ni muminat cheri bi se ah esa oke o mo ni sori re o esa oke ori e ma ti buru o o mo mo pa si waju ni mo respect la re o iwo mo ran kina to ni pile iwo mo ran kan kan iwo mo to ri lu yin duo si o de fi mi gboruko ori bu saidi ti duro nti e ohun ba ori bu ni leni saidi si tu bori bu ni leni ko ya mi lenu mi loro so pupo nbi ti e oba ofo ni leni gbogbo igba to ba ti gbe nkan senu to lohun mu nkan kodi ni saidi ma mu imamu oti ni won tan yi je ni o si tun da kemo se pe nja gbogbo yin ni imradu ele a to so pe ke ma lara obirin e mo so kankan nipa re kini mo so to ti poju se mo so nti mi ri ni ki la se mi to e tun lo bere e gbe gbogbo e bota e lo mo so gbogbo ikankan nu won o je bi sheri esa oke ohun e so mo to niran munafiki ni won munafiki lesa oke ki so lori re mo respect asiwaju lara re ni oni baje ni alaburu ni alabosi de ni oro gbogbo won odun mi wallahi ta like won o to ma bo pint abi wa si ta tin se lati over 30 years ki lojo ri gbogbo won gba na ngba bo ti se lecture awon omo olori bu ti won so ra won di olori bu sori night yi kini age won lati over 30 years ago ti mo tin jise olohun awon eyan ti ti gba islam lara mi won ti le ni thousands wallahi talahi billahi alazim eni to ti di olorire lara mi o mo ni die iware on lo so mi den ta won student mi gba moto fun ti won fun lori ti ri shin kan mere mere
mo ma treat omo olomo bi igbo je pe mi mo bi won ni mo tin je won mo kin to mo bi mo kini mo se fun yin oro won ni mo so bi sasu ti me se yin iya ka se ti to ni zazuli zi latul aridi zilzala se sasu o yonbe ke sa ya qurani ni e de tun ni bebe mo tun bebe Moloda mo take apology nitori ke ma ba le ko mo ko mi tan e tun wa sin mi kini mo se fun yin ki le se mi kini mo ra ni gba yin ki le se mi nitori anabi muhammad se tori pe olon ka mi ye ninu aye ni se tori pe olon pelu mi ni mo daran si ni gbogbo eyin te pariwo yi inu si olon le ba mi injo ni night day night o ti lo 5 years e wo gba ti mo ti maintain Kaola bo omo yin na lo so mi denti lo boruko mi je lori night omo Maryam yin na o tun be orisirisi awon eyan lowe Igba mo wo program olodo Paris eyan to ti we o ti to 2 million nitori pe pe mi lata npako be na ni ogoro yin kini mo se tori ado je kan baba imam o so pe imam ni omo birin strong na fi fun mi lo ye un money bomb minat won to bere ote esa o ke ni baba imam a de ni emo fomo birin ni umu ni muminat cheri bi sem ah esa oke okay. O mo ni sori re o esa oke okay. Ori e ma ti buru o o mo mo pa si waju ni mo respect la re o iwo mo ran kina to ni pile iwo mo ran kan kan iwo mo to ri lu yin duo si o de fi mi goruko Ori bu Saidi ti duro nti e. Ohun ba ori bu ni leni. Saidi si tu bori bu ni leni ko ya mi lenu. Mi loro so pupo nbi ti e. Oba o fo ni leni. Gbogbo igba to ba ti gbe nkan senu to lohun mu nkan. Kodi ni Saidi ma mu. I ma mu oti ni. Won tan yin je ni. O si tun da kemo se pe nja gbogbo yin ni imradu ele a to so pe ke ma lara obirin e mo so nkan kan nipa re kini mo so to ti poju se mo so nti mi ri ni ki la se mi to e tun lo bere e gbe gbogbo e bota e lo mo so gbogbo ikankan nu won o je bi sheri esa oke ohun e so mo to niran munafiki ni won munafiki le sa oke ki so lori re mo respect asiwaju lara re ni oni baje ni alaburu ni alabosi de ni oro gbogbo won odun mi wallahi ta like ki won to ma bo pint abi wa si ta tin se lati over 30 years ki lojo ri gbogbo won gba na ngba bo ti se lecture awon mo olori bu ti won sora won di olori bu sori net yi kini age won lati over 30 years ago ti mo tin jise olohun awon eyan ti ti gba islam lara mi won ti le ni thousands wallahi talahi billahi lazim eni to ti di oloire lara mi o mo ni die iware on lo so mi den ta won student mi grammar to fun ti won fun lori ti ri shin kan mere mere mo ma treat omo olomo bi igbo je pe mi mo bi won ni mo tin je won mo kin to mo bi mo kini mo se fun yin
oro won ni mo so nbi sasu ti me seyin iya ka se ti to ni zazuli zi latu laridi zilzala se sasu oyo nbe ke sa ya qurani ni e de tun ni bebe mo tun bebe mo lo da mo take apology nitori ke ma ba le ko mo ko mi tan e tun wa sin mi kini mo se fun yin kile se mi kini mo ra ni gba yin kile se mi nitori anabi muhammad se tori pe olon ka mi ye ninu aye ni se tori pe olon pelu mi ni mo daran si ni gbogbo eyin te pariwo yi inu si olon le ba mi injo ni night day night o ti lo 5 years e wo gba ti mo ti maintain ni Kaola bo omo yin na lo so mi denti lo boruko mi je lori night omo mariam yin na o tun be orisirisi awon eyan lowo e igba mo wo program olodo Paris eyan to ti we o ti to 2 million nitori pe pe mi lata npako be na ni ogoro yin kini mo se tori ado je kan baba imam o so pe imam ni omo birin strong na fi fun mi loye un money bo mi nat won to bere ote esa oke ni baba imam a de ni omo fo omo birin ni un money mo mi nat cheri bi se ah esa oke o mo ni sori re o esa oke ori e ma ti buru o o mo mo pa si waju ni mo respect la re o iwo mo ran kina to ni pile iwo mo ran kan kan iwo mo to ri lu yin duo si o de fi mi gboruko ori bu Saidi ti duro nti e o n ba ori bu ni leni Saidi si tu bori bu ni leni ko ya mi lenu mi loro so pupo nbi ti e oba ofo ni leni gbogbo igba to ba ti gbe nkan senu to lohun mu nkan kodi ni Saidi ma mu imam mu oti ni won tan yin je ni o si tun da kemo se pe nja gbogbo yin ni imran ele a to so pe ke ma lara obirin e mo so nkan kan nipa re kini mo so to ti poju se mo so nti mi ri ni ki le se mi to e tun lo bere e gbe gbogbo e bota e lo mo so gbogbo ikankan nu won oje bi sheri esa oke ohun e so mo to niran munafiki ni won munafiki lesa oke ki so lori re mo respect asiwaju lara re ni oni baje ni alaburu ni alabosi de ni oro gbogbo won odun mi wallahi talai ki won to ma bo pint abi wa si ta tin se lati over 30 years ki lojo ri gbogbo won gba na ngba bo ti se lecture awon omo olori bu ti won sora won di olori bu sori night yi kini age won lati over 30 years ago ti mo tin jise olohun awon eyan ti ti gba islam lara mi won ti le ni thousands wallahi talahi billahi alazim eni to ti di olori lara mi o mo ni die iware on lo so mi den tawon student mi grammar to fun ti won fun lori ti rishi nkan mere mere mo ma treat omo olomo bi igbo je pe mi mo bi won ni mo ti nje won mo kin to mo bi mo kini mo se fun yin oro won ni mo so nbi sasu ti me seyin iya ka se ti to ni zazuli zi latu laridi zilzala se sasu oyo nbe ke sa ya qurani ni
e de tun ni bebe mo tun bebe mo lo da mo take apology nitori ke ma ba le ko mo ko mi tan e tun wa sin mi kini mo se fun yin ki le se mi kini mo ra yin gba yin ki le se mi nitori anabi muhammad se tori pe olon ka mi ye ninu aye ni se tori pe olon pelu mi ni mo daran si ni gbogbo eyin te pariwo yi inu si olon le ba mi injo ni night day night o ti lo 5 years e wo gba ti mo ti maintain ni kaola bo omo yin na lo so mi denti lo boruko mi je lori night omo maria mo ina o tun be orisirisi awon eyan lowe igba mo wo program olodo paris eyan to ti we o ti to 2 million nitori pe pe mi lata npako be na ni ogoro yin kini mo se tori e lo je kan baba imam o so pe imam ni omo birin strong na fi fun mi loye umu ni bo minat won to bere ote esa oke ni baba imam a de ni emo fo omo birin ni umu ni muminat cheri bi se ah esa oke o mo ni sori re o esa oke ori e ma ti buru o o mo mo pa si waju ni mo respect la re o iwo mo ran kina to ni pile iwo mo ran kan kan iwo mo to ri lu yin duo si o de fi mi gboruko ori bu Saidi ti duro nti e ohun ba ori bu ni leni Saidi si tu bori bu ni leni ko ya mi lenu mi loro so pupo nbi ti e oba ofo ni leni gbogbo igba to ba ti gbe nkan senu to lohun mu nkan kodi ni Saidi ma mu imam mu oti ni won tan yi je ni o si tun da kemo se pe nja gbogbo yin ni imran ele a to so pe ke ma lara obirin e mo so kankan nipa re kini mo so to ti poju se mo so nti mi ri ni ki la se mi to e tun lo bere e gbe gbogbo e bota e lo mo so gbogbo ikankan nu won o je bi sheri esa oke ohun e so mo to niran munafiki ni won munafiki lesa oke ki so lori re mo respect asiwaju lara re ni oni baje ni alaburu ni alabosi de ni oro gbogbo won odun mi wallahi ta like won o to ma bo pint abi wa si ta tin se lati over 30 years ki lojo ri gbogbo won gba na ngba bo ti se lecture awon omo olori bu ti won so ra won di olori bu sori night yi kini age won lati over 30 years ago ti mo tin jise olohun awon eyan ti ti gba islam lara mi won ti le ni thousands wallahi talahi billahi alazim eni to ti di olorire lara mi o mo ni die iware on lo so mi den ta won student mi grammar to fun ti won fun lori ti rich nkan mere mere mo ma treat omo olomo bi igbo je pe mi mo bi won ni mo ti nje won mo kin to mo bi mo kini mo se fun yin oro won ni mo so nbi sasu ti me se yin iya ka se ti to ni zazuli zi latu la aridi zilzala se sasu o yonbe ke sa ya qurani ni e de tun ni bebe mo tun bebe mo lo da mo take apology nitori ke ma ba le ko mo ko mi tan e tun wa sin mi
kini mo se fun yin ki le se mi kini mo ra ni gba yin ki le se mi nitori anabi muhammad se tori pe olon ka mi ye ninu aye ni se tori pe olon pelu mi ni mo daran si ni gbogbo eyin te pariwo yi inu si olon le ba mi injo ni night day night o ti lo 5 years e wo gba ti mo ti maintain ni Kaola bo omo yin na lo so mi denti lo boruko mi je lori night omo Maryam yin na o tun be orisirisi awon eyan lowe igba mo wo program olodo Paris eyan to ti we o ti to 2 million nitori pe pe mi latan pako be na ni ogoro yin kini mo se tori edo je kan baba imam o so pe imam ni omo birin strong na fi fun mi lo ye umu ni bomi nat won to bere ote esa o keni baba imam a de ni imam fo omo birin ni umu ni bomi nat cheri bi se ah esa o ke o mo ni sori re o esa o ke ori e ma ti buru o o mo mo pa si waju ni mo respect la re o iwo mo ran kina to ni pile iwo mo ran kan kan iwo mo to ri lu yin duo si o de fi mi goruko ori bu Saidi ti duro nti e ohun ba ori bu ni leni Saidi Shittu bori bu ni leni ko ya mi lenu mi loro so pupo nbi ti e oba o fo ni leni gbogbo igba to ba ti gbe nkan senu to lohun mu nkan kodi ni Saidi ma mu imam mu oti ni won ta yin je ni o si tun da kemo se pe nja gbogbo yin ni imran ele a to so pe ke ma lara obirin e mo so nkan kan nipa re kini mo so to ti poju se mo so nti mi ri ni ki la se mi to e tun lo bere e gbe gbogbo e bota e lo mo so gbogbo ikankan nu won o je bi sheri esa oke ohun e so mo to niran munafiki ni won munafiki lesa oke ki so lori re mo respect asiwaju lara re ni oni baje ni alaburu ni alabosi de ni oro gbogbo won odun mi wallahi ta like won o to ma bo pint abi wa si ta tin se lati over 30 years ki lojo ri gbogbo won gba na ngba bo ti selector awon omo olori bu ti won sora won di olori bu sori net yi kini age won lati over 30 years ago ti mo tin jise olohun awon eyan ti ti gba islam lara mi won ti le ni thousands wallahi tallahi billahi alazim eni to ti di olore lara mi o mo ni die iware on lo so mi den ta won student mi gba moto fun ti won fun lori ti rishi nkan mere mere mo ma treat omo olomo bi igbo je pe mi mo bi won ni mo tin je won mo kin to mo bi mo kini mo se fun yin oro won ni mo so mbi sasu ti me seyin iya ka se ti to ni Zazoo Zeh latul aridi zilzala sisa su o yonbe ke sa ya qurani ni e de tun ni bebe mo tun bebe mo lo da mo take apology nitori ke ma ba le ko mo ko mi tan e tun wa sin mi kini mo se fun yin ki le se mi kini mo ra ni gba yin ki le se mi nitori anabi muhammad
se tori pe olohun ka mi ye ninu aye ni se tori pe olohun pelu mi ni mo daran si ni gbogbo eyin te pariwo yi inu si olohun le ba mi injo ni night day night o ti lo 5 years e wo gba ti mo ti maintain ni Kaola bo omo yin na lo so mi denti lo boruko mi je lori night omo Mariam yin na o tun be orisirisi awon eyan lowe igba mo wo program olodo Paris eyan to ti we o ti to 2 million nitori pe pe mi lata npako be na ni ogoro yin kini mo se tori edo je kan baba imam o so pe imam ni omo birin strong na fi fun mi loye un money bo mi nat won to bere ote esa oke ni baba imam a de ni omo fomo birin ni un money mi nat cheri bi sem ah esa oke o mo ni sori re o esa oke ori e ma ti buru o o mo mo pa si waju ni mo respect la re o iwo mo ran kina to ni pile iwo mo ran kan kan iwo mo to ri lu yin duo si o de fi mi gboruko ori bu Saidi ti duro nti e ohun ba ori bu ni leni Saidi si tu bori bu ni leni ko ya mi lenu mi loro so pupo mbi ti e oba ofo ni leni gbogbo igba to ba ti gbe nkan senu to lohun mu nkan kodi ni Saidi ma mu imamu oti ni won ta yin je ni o si tun da kemo se pe nja gbogbo yin ni imran ele a to so pe ke ma lara obirin e mo so kankan nipa re kini mo so to ti poju se mo so nti mi ri ni ki la se mi to e tun lo bere e gbe gbogbo e bota e lo mo so gbogbo ikankan nu won oje bi sheri esa oke ohun e so mo to niran munafiki ni won munafiki lesa oke ki so lori re mo respect asiwaju lara re ni oni baje ni alaburu ni alabosi de ni oro gbogbo won odun mi wallahi talai ki won to ma bo pint abi wa si ta tin se lati over 30 years ki lojo ri gbogbo won gba na ngba bo ti se lecture awon omo olori bu ti won sora won di olori bu sori night yi kini eji won lati over 30 years ago ti mo tin jise olohun awon eyan ti ti gba islam lara mi won ti le ni thousands wallahi talahi billahi alazim eni to ti di olore lara mi o mo ni die iware on lo so mi den ta won student mi grammar to fun ti won fun lori ti rich nkan mere mere mo ma treat omo olomo bi igbo je pe mi mo bi won ni mo ti nje won mo kin to mo bi mo kini mo se fun yin oro won ni mo so mbi sasu ti me seyin ya ka se ti to ni Zazoo Zeh latu la aridi zilzala sisa su oyombe ke saya qurani ni e de tun ni bebe mo tun bebe mo lo da mo take apology nitori ke ma ba le ko mo ko mi tan e tun wa sin mi kini mo se fun yin ki le se mi kini mo ra ni gba yin ki le se mi nitori anabi muhammad se tori pe olohun ka mi ye ninu aye ni se tori pe olohun pelu mi ni mo daran si ni gbogbo eyin te pariwo yi
inu si olorun le ba mi injo ni night day night o ti lo 5 years e wo gba ti mo ti maintain ni Kaola bo omo yin na lo so mi denti lo boruko mi je lori night omo maria mo ina ni o tu be orisirisi awon eyan lowo e igba mo wo program olodo Paris eyan to ti we o ti to 2 million nitori pe pe mi lata npako be na ni ogoro yin kini mo se tori e lo je kan baba imam o so pe imam ni omo birin strong na fi fun mi loye umu ni bo mi nat won to bere ote e sa oke ni baba imam a de ni omo fo omo birin ni umu ni mo mi nat cheri bi se ah e sa oke o mo ni sori re o e sa oke ori e ma ti buru o o mo mo pa si waju ni mo respect la re o iwo mo ran kina to ni pile iwo mo ran kankan iwo mo to ri lu yin duro si o de fi mi gboruko ori bu Saidi ti duro nti e o n ba ori bu ni leni Saidi Shittu bori ibu ni leni ko ya mi lenu mi loro so pupo nbi ti e oba ofo ni leni gbogbo igba to ba ti gbe nkan senu to lohun mu nkan kodi ni Saidi ma mu imam mu oti ni won tan yi je ni o si tun da kemo se pe nja gbogbo yin ni imran rele a to so pe ke ma lara obirin e ma so kankan nipa re kini mo so to ti poju se mo so nti mi ri ni ki la se mi to e tun lo bere e gbe gbogbo e bota e lo mo so ikakan nu won oje bi sheri esa oke ohun eso mo to niran munafiki ni won munafiki lesa oke ki so lori re mo respect asiwaju lara re ni oni baje ni alaburu ni alabosi de ni oro gbogbo won odun mi wallahi ta like won to ma bo pint abi wa si ta tin se lati over 30 years ki lojo ri gbogbo won gba na ngba bo ti se lecture awon mo olori bu ti won so ra won di olori bu sori night yi kini age won lati over 30 years ago ti mo tin jise olohun awon eyan ti ti gba islam lara mi won ti le ni thousands wallahi talahi billahi alazim eni to ti di olorire lara mi o mo ni die iware on lo so mi den ta won student mi grammar to fun ti won fun lori ti rich nkan mere mere mo ma treat omo olomo bi igbo je pe mi mo bi won ni mo ti nje won mo kin to mo bi mo kini mo se fun yin oro wo ni mo so mbi sasu ti me seyin iya ka se ti to ni Zazoo Zeh latul aridi zilzala se sa su o yonbe ke sa ya qurani ni e je tun ni bebe mo tun bebe mo lo da mo take apology nitori ke ma ba le ko mo ko mi tan e tun wa sin mi kini mo se fun yin ki le se mi kini mo ra ni gba yin kile se mi nitori anabi muhammad se tori ipo lo nka mi ye ninu aye ni se tori ipo lo pelu mi ni mo daran si ni gbogbo eyin te pariwo yi inu si olorun le ba mi injo ni night day night o ti lo 5 years e wo gba ti mo ti maintain ni Kaola bo
omo yin na lo so mi denti lo boruko mi je lori net omo mariama yin na o tun be orisirisi awon eyan lowe igba mo wo program olodo Paris eyan to ti we o ti to 2 million nitori pe pe mi lata npako be na ni ogoro yin kini mo se tori elo je kan baba imam o so pe imam ni omo birin strong na fi fun mi lo ye un money bomb minat won to bere ote esa o keni baba imam a de ni imam fo omo birin ni un money bomb minat cheri bi se ah esa oke o mo ni sori re o esa oke ori e ma ti buru o o mo mo pa si waju ni mo respect la re o iwo mo ran kina ki la se mi to e tun lo bere e gbe gbogbo e bota e lo mo so gbogbo ikankan nu won o je bi sheri esa oke ohun eso mo to niran munafiki ni won munafiki lesa oke ki so lori re mo respect asiwaju lara re ni oni baje ni alaburu ni alabosi de ni oro gbogbo won odun mi wallahi ta like ki won to ma bo pint abi wa si ta tin se lati over 30 years ki lojo ri gbogbo won gba na ngba bo tin se lecture awon omo olori bu ti won so ra won di olori bu sori net yi kini eji won lati over 30 years ago ti mo tin jise olohun awon eyan ti e ti gba islam lara mi won ti le ni thousands